Ní ilẹ̀ Yorùbá, ìbọ̀wọ̀ àti ìṣàlejò ó ṣe pàtàkì fún wa gan-an, a kì í fi ṣeré rárá. Ní Ilé Iyán by Pod, a mú àṣà yìí wọ inú gbogbo nǹkan tí à ń ṣe. Ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́ lẹ́nu àwọn òṣìṣẹ́ wa. Iyán gígún ó jẹ́ iṣẹ́ agbára. Iyán gígún ò ṣe fún ọ̀lẹ. Ká tó lè gún iyán ó fẹ́lẹ́, a gbọ́dọ̀ fagbára sí gan. Torí àwọn àlejò wa wọ́n fẹ́ràn iyán tó fẹ́lẹ́ gan. Mo máa ń gún iyán pẹ̀lú ìfẹ́ àti agbára. Àwọn kan sọ pé ọbẹ̀ tó dùn owó ló pa, ṣùgbọ́n ó jowó lọ. Ká tó lè sọbẹ̀ tó dùn, a nílò ọgbọ́n àti ìmọ̀. À ń lọ́gbọ́n, ìmọ̀ àti ìfẹ́ sí oúnjẹ wa. Ìtọ́jú àwọn àlejò wa jẹ́ ìbọ̀wọ̀ àti kí a fi ọkàn sí ohun tí wọ́n nílò. A gbọ́dọ̀ rí i pé wọ́n ní ìtọ́jú àti ìtura bí wọ́n ṣe ń jẹun. A máa ń kí wọn tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, tẹ̀ríntẹ̀rín àti ti ìfẹ́. Pẹ̀lú ọgbọ́n wa, pẹ̀lú agbára wa, àti ìṣàlejò wa, a jẹ́ kó dájú wípé àwọn àlejò wa ó ní ìrírí tí wọn lè gbàgbé rárá. A fẹ́ kó mọ̀ wípé ẹni iyì ni wọ́n, torí pé ní Ilé Iyán by Pod eléyìí ló ṣe pàtàkì fún wa.